Dédé àsìkò ibo tẹ̀ tí ń gbọ́ mi lé lóko tàbí lẹ́yìn òde jẹ́ kí a gbàdúrà bá báwọ́ olùfẹ́ wa wọn. A ṣe iná ọba fún àánú àtòjúre ńlá láti àrígbà láti tún rí ọjọ́bọ̀ mìíràn nínú oṣù kìíní ọdún tuntun. A gbàdúrà wípé ire àṣeyọrí ìtẹ̀síwájú ọrọ̀ ńlá yóò bọ̀ wá fún wa lénìí ní orúkọ Jésù. Gbogbo ohun tí a bá dọ́wọ́ wa lé, a ó rí àbọ̀ rẹ̀ ní rere lórúkọ Jésù. Ọ̀rọ̀ tí a ó gbọ́ yóò ṣe ayé ọkàn àti ara wa ní rere. A ó jẹ́ olùgbọ́ àti olùṣe ọ̀rọ̀ náà nítorí tí a gbàdúrà lórúkọ Jésù Kristu Olúwa wa. Àmín. Ìwé ọ̀run ṣíṣí tí a tẹwọ́ olùṣọ́ àgùntàn yín náà kọ Adéjàre Adébóyè kọ èní ọjọ́bọ̀ ọjọ́ kẹẹ̀ẹ́dógún oṣù kìíní. Àkòrí tí a ó gbéyàwó sọ pé kí ni ènìyàn apá karùn-ún. Ṣùgbọ́n a ó mú àkọ́sórí wa nínú ìwé Lúùkù orí ìkejìlá ẹsẹ̀ ìkeje àti bíbélì kíkà wa nínú ìwé Mátíù orí ìkeje ẹsẹ̀ ìkẹsàn-án dé ìkọkànlá. Bíbélì kíkà ọlọ́dọọkúndùn ìwé Genesis orí ìkẹtàdínní àádọ́ta títí dé àádọ́ta. Orin ìkẹtàlá mo fẹ́ Jésù fẹ́ mi èmi mọ̀. Nígbà tí a mú àkọ́sórí wa Lúùkù orí ìkejìlá ẹsẹ̀ ìkeje, ṣùgbọ́n gbogbo irun orí yín ni a ti kà pé sánsán. Nítorí náà kí ẹ má ṣe bẹ̀rù o, ẹ̀yin ní iye lórí ju ológbòsẹ́ púpọ̀ lọ. Bíbélì kíkà Mátíù orí ìkeje ẹsẹ̀ ìkẹsàn-án dé ìkọkànlá. Ta ni ọkùnrin tí ń bẹ nínú yín tí ọmọ rẹ̀ ń béèrè àkàrà tí ó jẹ́ fún ní òkúta, tàbí tí ó béèrè ẹja tí ó jẹ́ fún ní ejò? Ǹjẹ́ bí ẹ̀yin tí ń ṣe ènìyàn búburú bá mọ bí a ti ń fi ẹ̀bùn rere fún àwọn ọmọ yín, mélòó mélòó ni bàbá yín tí ń bẹ ní ọ̀run yóò fi ohun rere fún àwọn tí ó béèrè lọ́wọ́ rẹ̀. Wàyí ẹ tẹ́tí bẹ̀rẹ̀ jẹ́ o láti gbọ́ ohun tí olùṣọ́ àgùntàn yín náà kọ Adéjàre Adébóyè ní fún wa ní èní ọjọ́bọ̀. Kí ni ènìyàn tí ìwọ fi ń rò nípa rẹ̀, àní ọmọ ènìyàn tí ìwọ fi ń ṣe ìtọ́jú rẹ̀? Ìwé orin Dáfídì orí ìkẹjọ ẹsẹ̀ ìkẹrin. Ìfẹ́ tí Ọlọ́run ní fún ènìyàn ó fẹ́ má ṣe é gbàgbọ́ débi pé onísàmú béèrè ìbéèrè tó wà lókè yìí. Ìfẹ́ rẹ̀ kò lódiwọ̀n, ó sì jẹ́ ayérayé. Jeremáyà orí 21 ẹsẹ̀ ìkẹta. Ó ní ìfẹ́ wa tó bẹ́ẹ̀ tí nígbà tí Ádámù ṣubú ní ọgbà Édẹ́nì, ó pèsè àtúnṣe fún wa kí a lè tún padà sí ọ̀dọ̀ rẹ̀. Ó tún fún wa ní ètò láti jókòó pẹ̀lú rẹ̀ torí ìfẹ́ tó lágbára tí ó ní fún wa. Ìwé Éfésù orí ìkeje ẹsẹ̀ ìkẹfà ó sọ pé Ọlọ́run ti fi wá jókòó pẹ̀lú Kristi ní ọ̀run. Ní ilẹ̀ Yorùbá níbi tí mo ti wá, a máa ń sọ pé ẹni tí a fẹ́ ilé rẹ̀ kì í jìnnà. Torí ìfẹ́ Ọlọ́run tó pọ̀ jùlọ ó wá láti ọ̀run láti gbà wá là. Ó nífẹ̀ẹ́ wa débẹ̀. Gbogbo irun orí wa ó ṣe pàtàkì sí i. Ológbòsẹ́ méjì kọ́ ni a tà ní owó idẹ wẹ́wẹ́ kan. Síbẹ̀ kò ní ọ̀kan nínú wọn tí yóò ṣubú lu ilẹ̀ lẹ́yìn bàbá yín, àti pé gbogbo irun orí yín ni a ti kà pé. Nítorí náà ẹ má ṣe fòyà, ẹ̀yin ní iye lórí ju ọ̀pọ̀ ológbòsẹ́ lọ. Ìwé Mátíù orí ìkẹwàá ẹsẹ̀ ìkọkàndínlọ́gbọ̀n títí dé ìkọkànléníọgbọ̀n. Nígbàkúgbà tí mo bá gbọ́ tí àwọn kìrìsìtẹ́nì tí wọ́n bá sọ pé wọ́n ń ṣe iyèméjì nínú ọkàn wọn bóyá Ọlọ́run máa dáhùn àdúrà wọn tàbí kò ní dáhùn, ó máa ń yà mí lẹ́nu. Bóyá wọ́n mọ bí ìfẹ́ Ọlọ́run ti lágbára fún wọn tó. Ìwé Róòmù orí ìkẹjọ ẹsẹ̀ ìkejìléníọgbọ̀n sọ pé níwọ̀n ìgbà tí Ọlọ́run ti fi ọmọ rẹ̀ fún wa, ǹjẹ́ ó wá tún lè ṣòro fún un láti fún wa ní ohunkóhun tí a bá bí? Tí ẹnìkan bá nífẹ̀ẹ́ rẹ tó bẹ́ẹ̀ tí ó fi ọmọ rẹ̀ tó jẹ́ tirẹ̀ nìkan ṣoṣo fún ọ, kí ló tún kù tí kò lè fún ọ? Mo fẹ́ kí o mọ bí Ọlọ́run ṣe nífẹ̀ẹ́ rẹ àti bí ó ṣe pàtàkì sí i. Torí pé nígbà tí o bá wá sọ̀rọ̀ pẹ̀lú rẹ̀ nínú àdúrà, o máa mọ̀ pé ó bá ẹni tí o fẹ́ fún ọ. Ó ní gbogbo ohun tí ò ń béèrè àti tí o fẹ́ ohun tó dára jù fún ọ. Ẹni tí ó fẹ́ ohun tó dára jù fún ọ ni òun bá sọ̀rọ̀ o. Ìwé Jòhánù orí ìkẹrìnlá ẹsẹ̀ ìkẹtàlá dé ìkẹrìnlá. Olùfẹ́, Ọlọ́run nífẹ̀ẹ́ rẹ ju bí o ṣe lè rò lọ o. Ó sì máa ń bà nínú jẹ́ nígbà tí a kò bá mọ̀ bí a ṣe pàtàkì sí. Máa lo àkókò tó dára pẹ̀lú rẹ̀ lójoojúmọ́ kí o sì kọ́ ẹ̀kọ́ sí i nípa ìfẹ́ rẹ̀, kí o sì mọ àwọn ohun ìyanu
tí ó ti pèsè sílẹ̀ fún ọ o. Kókó ọ̀rọ̀, ìfẹ́ Olúwa fún ọ kò lóǹkà, ó sì jẹ́ iyebíye. Ìjà sọ pé bàbá mi, mo dúpẹ́ fún ìfẹ́ iyebíye tí o ní sí mi àti ìfẹ́ tí ò lóǹkà. Olúwa, oore ọ̀fẹ́ láti máa kọ́ nípa rẹ, kí n lè mọ bí mo ṣe iyebíye lọ́wọ́ rẹ tó, àti kí ìfẹ́ rẹ tí ó ṣe iyebíye kí ó lè máa pọ̀ sí nínú ayé mi àti èyí tí ò lóǹkà. Yọ̀ǹda oore ọ̀fẹ́ náà fún mi lénìí. Ọlọ́run yóò sì ṣe bẹ́ẹ̀ fún wa ní orúkọ Jésù. Olúwàbùkọ́lá Ayako ní orúkọ mi o. Ẹ máa bá mi like, kẹ́ máa share, kẹ́ máa comment nípa ẹ̀ kí àwọn ènìyàn kí wọ́n lè jẹ àǹfààní ọ̀run ṣíṣí Yorùbá. Ẹ ṣé tí ẹ̀ ń tẹ́tí sí ọ̀run ṣíṣí Yorùbá o. Ọlọ́run Olódùmarè yóò tẹ́tí sí igbe àti ẹ̀bẹ̀ yín. Ó dàbọ̀.